and gentlemen, exclusive from Odolowu Splash, exclusive interview with High Chief Ganiu Oluwapo Adebajo. Yes, in commemoration and preparation of his birthday, 60th birthday. Okay, so I just come on fúnra yín sir. Èmi ni High Chief Adebajo Ganiu Oluwapo. Okay. Àwọn oyè. Oluremo of IMOSU Okun Owa. Okay. Odolowu Ijebu of Odolowu. Odolowu. Okay sir, bàbá wa kí ni nǹkan tí ẹ kú palẹ̀mọ́ àkọ́kọ́ kí n kú palẹ̀mọ́. So kí ni nǹkan tí ẹ ń ṣe báyìí gẹ́gẹ́ bá ti ń rí ní orí background. Ẹni ọdún bá bá láyé kó máa jó kó máa yọ̀ ni. I'm doing my 60th birthday. Wow. Mo dẹ̀ ń ṣe ọdún Ifá ìṣẹ̀ṣe.